Africa Content TV. Operational. Progress. Bombo or love. So, and over here, National Union for Transport Worker in Lagos State Chapter. Would you call our Bourigon Patala to be there? Lagos State Government, all that she did, one to call our Bourigon to be there. Federal Government, all she did, one to call our Bourigon to be there. One to be there, Yeni, Kenny Paradis, she me. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí kò lanà ayé ìyàwó wọn ju ọ̀rẹ́ lanà o. Bá ṣe jẹ́ kí kò bí o, ayé ìyàwó wọn ju ọ̀rẹ́ bí o. Bá ṣe jẹ́ kí Lagos ṣe káàsì, ìgbésí ayé ọmọ ọ̀rẹ́ káàsì o. Ọkí gbogbo National Union lápapọ̀, ọkí gbogbo employee náà, ọkí gbogbo road lápapọ̀, ọdẹ kí gbogbo Oòdùà, Bolt Fashion, Adams. Gbogbo ọdún Lagos ṣe ṣe kí ni wọ́n kí lápapọ̀ ìtorí èèyàn kò ń ṣe kí ni èèyàn kò ń jáwádé ọ̀wọ́ bọ́ìsì lọ́dẹ̀dá wà ìdìfídà tó tó níṣẹ́ ọwọ́ tó jẹ́ alákọ̀wé tó yẹ kóhùn náà street level ẹ̀ẹ́dẹ̀ níbàwò ní ṣe ṣe kí ni ẹ̀ẹ́dẹ̀ níbàwò ní ṣe ṣe jẹ́ gbogbo apátálá tó kéde lẹ̀ náà ní Lagos State Government Federal Government lọ kí fún gbogbo yìí tó ṣe kí ni tó ti ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ kọjá tó yẹ kó ọ̀wọ́ ará bí ọ̀wọ́ ayíjẹ́ ní ìbàjẹ́ tọ́wọ́ àdókùn tọ́fẹ́ máa ta fàṣìmọ́lẹ̀ tó yẹ kó gbogbo èrò títí wọn ni pé kí wàhálà ṣẹlẹ̀ káàkiri ọwọ́ ayíṣẹ́ ṣe kò kájú ẹ̀ àbí kò kájú ẹ̀ àmọ́ lọ́wọ́ ọba iṣẹ́ ló ti ṣe parí òun ló tó wá síwájú sẹ́kù kò síwó ìbàjẹ́ gbogbo ẹ̀ máa bá ìrọ̀rùn léwu. Tò ìlú tó fojú sí ọ̀nà ògbà rẹ̀ wọ́n dẹ̀ lè mọ̀ pé sẹ́kù náà kájú ẹ̀ gbogbo obìnrin tó ṣẹlẹ̀ nígbà ẹ̀sàsì òun làjú àwọn aráàbí tọ́jọ́ kó ṣẹlẹ̀ èyí tó lè ṣẹlẹ̀ nígbà ẹ̀sàsì náà èmi sí wálé pẹ̀sì ló kọ́kọ́ jáde síta tí mo bẹ̀rẹ̀ sí máa lọ síwájú lórí facebook ẹni tó bá lọ síwájú lórí facebook síwájú mi nígbà ẹ̀sàsì orítọ̀ wí ẹ̀pọ̀ta ó wá ṣàlẹ́jì mi gbogbo ọ̀wọ́ followers tún pé mi ṣe pé pé mi ṣe pé kò sẹ́ni tó mọ̀ mí mọ̀ aṣíwájú náà lọ mọ̀ mí mọ̀ ìgbà ṣòro rẹ̀ là ń ṣe kí ni là ń mọ ọmọ tó lóyà sí bàbà ìgbà ṣòro là ń mọ̀ ọ̀rẹ́ tó lóyà sí ọ̀rẹ́ ìtọ́gbàdúrà kó ṣẹlẹ̀ nìyẹn àmọ́ náà ọba tó yẹ pé kókó lè kókó ìgbó òkó ṣàárí ojú òsì gbogbo wa àwọn tọ́fẹ́ kó tún tèkò àwọn lójú máa ṣe kí ni àwọn lójú máa tì á dúpẹ́ lọ́wọ́ gbóríngọ pé nǹkan fi ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín èmi náà lè jẹ́ gbọ́dọ̀ fi kú kájú ẹ̀ kò sí lókà gọọmẹ̀ntì tí a ṣe kí ni tá a gbà kọjá àdẹ̀gbẹ́ lòkù lọ́wọ́ yín a tún tún ọ̀bùrù ìtanágbára pé kí ìgbà ìgbà kó ṣàmà lọ ẹ̀yin ará àbíkèjì náà dẹ̀kẹ̀ àtọ̀ tó àtòsí a dúpẹ́ lọ́wọ́ yín làgbọ́ ọ̀gá dárúkọ ẹgbẹ́ yín ẹ̀mí tẹ́wàá nú ẹgbẹ́ yẹn ẹ̀mọ́ra yín ẹgbẹ́ onífìlà blu ẹgbẹ́ onífìlà yẹ́lò gbogbo ẹgbẹ́ yẹn náà ẹ̀yin náà fẹ́ ṣe kí ni ẹ ṣe kúndú méje yàjà mẹ́fà àtẹ́lẹ́ ẹgbẹ́ onífìlà dúdú náà gbogbo yín la ṣe kí ni a dúpẹ́ lọ́wọ́ yín o a lè dúpẹ́ pé friendship ṣẹlẹ́yàmẹyà ipe òsì inú ẹgbẹ́ mi ẹgbẹ́ kan ló wà friendship àdọ́dá sandy àti unity lẹ́bi bá wa ṣe ìrẹ́pọ̀ tẹ́lẹ́ bá a ṣe tó lọ ọlọ́run ní yọkú láàrin ní o àtẹ̀lẹ́gbẹ́ ní àrídẹ́ ti ṣe yín náà gbogbo ẹni tó lẹ̀ fi ta pátítọ́ sí
et le dire que Jésus au droit aussi quand on dit que tout le monde dans les social media et il peut dire il dit qu'on a un peu obéi quand il y
Happiness,